a ti sọ fún ẹ̀yin ọkùnrin a ti sọ fún ẹ̀yin obìnrin àníkẹ́ ẹ gba Jésù gbọ́ dúró sí ìwọ etí iṣẹ́ ẹ dì ní tí wọ́n sì pé òun àpáàjì fún wọn ni a sá ti sọ fún yín a ní pé kẹ́ ẹ gba Jésù yìí ẹ gbà ní Olúwa àti olùgbàlà yín àníkẹ́ ẹ ronú kẹ́ ẹ pìwàdà nínú ìwé John 3:16 ó sọ pé nítorí Ọlọ́run fẹ́ gbogbo yín tó bẹ́ẹ̀ gẹ́ ṣé ẹ fẹ́ Ọlọ́run mi ṣé kò títún fẹ́ràn yín ni pé kẹ́ ẹ kàn gba Jésù ní Olúwa àti olùgbàlà yín ẹ ronú kẹ́ ẹ pìwàdà ẹ dúró kí ló ń sórí gbogbo yín tán kí ló ṣẹlẹ̀ kí ló dé àlàáfíà fún yín o àlàáfíà fún yín o ẹ wo bí ẹ kún àrọ́kùnrin tèmi ò fẹ́ ẹ tún wá ń bọ̀ náà ẹ kàn ń bọ̀ bí gbọ̀rùgbọ̀ ẹ fẹ́ tẹnubọ̀ mi lẹ́nu wọ́n sì pè fún yín ni ṣé ẹ fẹ́ gba Jésù ní kí ló arákùnrin kí ló ṣẹlẹ̀. lẹ́rí ajẹ́ mo dáwọ́ rà ní òun àti bàbá adìẹ yìí ó wá yé ẹyin 13 ẹ̀yin 13 ó pa 12 ó fi kan délé ọmọ yóò kú. ẹgbẹ́ nígbà. ṣé ẹ fẹ́ gba Jésù ni àbí ewu gbogbo ilé báyìí. nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé gbà tí mo délé mo bá bẹ́jẹ̀ lára rẹ̀. ẹ̀jẹ̀ kẹ̀. ara rẹ̀ bá kún fẹ́jẹ̀ ẹwẹ́sẹ̀ kan ló ń dùn yìí. ẹ̀jẹ̀ yìí lóòótọ́ kí ló wá ṣẹlẹ̀. ìgbà tí mo wá bí léèrè pé bó o ló ṣe wá jẹ́ tẹ́jẹ̀ mi lára rẹ̀. ló bá sọ wípé àṣà kan ló bá gbé òun àti ìyá wọn. ó sọ̀rọ̀ fún rẹ̀. ó sọ̀rọ̀ ó lanu. adìẹ ti sọ̀rọ̀. ẹ wò iná tó yà mí lẹ́nu wípé ó gbé yà. ó gbé bàbá ìyún àṣà náà. ó wá gbé gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ mẹ́wàá ó mú sí ní last born ẹ̀wọ̀ ó ti ṣẹlẹ̀ṣẹ̀. ó ṣẹlẹ̀ṣẹ̀ lóòótọ́. ṣé wàá rí nǹkan tó dùn mí ni wípé mo ti béèrè pé mo là sá ń gbà lọ ó sọ fún mi pé àná ìrẹ̀ ló gbà lọ mo fẹ́ mọ̀ òkúta rí lọ pàṣẹ ni o mo fẹ́ sọ òkúta lu. bíbélì sọ pé ká máa gbàdúrà fáwọn ọ̀tá wa ni. ẹ wọ mí ìgbàdúrà bẹ́yìn mo fẹ́ mọ̀ òkúta máa sọ òkúta lu ni. arákùnrin ọ̀rọ̀ ìlú mú mi rántí orin tẹ́nì kankan orin ẹ mọ́ sọ̀kò lù àṣà ẹyẹ yóò ní. ẹyẹ yá rẹ ní kí ni ẹyẹ yá rẹ tó gbé mi lájẹ ó gbé ọmọ àjẹ mi ẹ mọ́ sọ òkúta lu. ṣé ẹ fẹ́ gbàrọ̀ rí báyìí. ẹ wọ ẹ jẹ́ kó bá mi wẹ̀ yín sàn mo fẹ́ gbé lọ sọ́sibítù tẹ̀lé ń bọ̀ ẹ kọ́kọ́ bá mi wò sàn ẹ bá mi wò sàn. agbára ń bẹ nínú tèmi agbára tó wọ adìẹ sàn mo gbàdúrà ìwà adìẹ yìí ara rẹ kó dá o ti dá lọ ẹ gbàgbọ́ pé ẹ bá sọ tí ẹni tẹ́ bá fẹ́ gbàrọ̀ ibi tẹ́ ti rí àwọn adìẹ yín àti ìyá àti bàbá adìẹ ẹ dọ̀dọ̀ Saheed Òṣùpá. mo ń lọ síbẹ̀. Saheed ọ̀nà ilé rẹ̀ mo ń bọ̀ o. ẹ̀ẹ́dẹ̀ náà lọ. Saheed ọ̀nà ilé rẹ̀ mo ń bọ̀. ọdún ewu tó ní gbogbo tó tún ṣẹlẹ̀ láyé èsì báyìí àṣà tó fi ń kọ́ máa di ẹ gba Jésù ní Olúwa àti olùgbàlà yín àlàáfíà fún yín.